ṣẹ̀ wá o. Gbogbo abọ́yàdé Ìrá ni wọ́n ti ṣẹ̀ wá o. Ànírá ni wọ́n ti ṣẹ̀ wá o. Mo nírá ni wọ́n ti ṣẹ̀ wá o. Gbogbo ọmọ Ọya Ìrá ni wọ́n ti ṣẹ̀ wá o. Wọ́n lárùn tí ń ṣogójì ní ṣọ̀ọ́dúnrún, àrùn tí ń ṣàbọ́yadé, gbogbo ọlọ́ya pátá ní í ṣe. Àwọn wo la bọ́yadé? Ìlú wo gan-an lọ́ya ti ṣẹ̀ wá? Ó yẹ fìkàlẹ̀ sí kájọ délé rálẹ́sẹ̀ kan. Ó dilé Rámọjọ́ o. Ìrámọjọ́ lọ́kọ́ ọmọ àrèlú. Ìlọ́kọ́ ọmọ àrèlú mi ò rí olórí ni ó mọ̀ rẹ̀ lọ ìlọ́kọ́ ọmọ àrèlú ẹ̀yọ̀. Ọmọlẹ̀lẹ̀ bí òtútù jíníjíní lọ́yẹ mú lòdì àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ yẹla kedere la àjọgbórí. Ìwọ yẹla kéèmí yẹla àjọgbórí ni o bàbá tẹ̀yí èjògbé ẹ̀kọ́ lòdì àwọn bàbá tó bí yín lọ́mọ. Mẹ́bọ́ dídí èèyàn ní kékeré lọ́kọ̀ǹgbà nílé yín. Àgbà ìlọ kọ́ńkọ́ òun ló na pánasẹ̀ sílẹ̀ tó ń kórìlẹ̀ fẹ́ gé ní abẹ́sẹ̀ lòdì àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ afàjáwùsì òkú ní kókó rà o. Ojú ogun ò gbọ́dọ̀ wúgbẹ́gi. Wọ́n lẹ́ni bẹ̀rẹ̀ kó mọ̀ gòkè wò mí rere. Ọmọ aṣọ funfun nìyí ẹ gbọ́dọ̀ wúpọ̀ aṣọ funfun. Nílé Ọ̀yá tí Ṣàyà Ṣàngó Olúkòso àyàrá àná iná lójú iná lẹ́nu akata yẹ́rì yẹ́rì. Ẹkùn ọkọ Ọya lòdì àwọn bàbá tó bí yín. Mẹ́bí fẹ̀rẹ̀ níran bàbá yín ti ṣẹ̀ wá ń jọ ọjọ́ sí. Kẹ́ ẹ̀ tó lọ tẹ̀ ẹ̀dọ́ sílé ra ni wọ́n fi mọ́